Hallelujah. A dúpẹ́ fún Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa lónìí. Nítorí òun lọba àwọn ọba. Òun lọba tó wà káyé tó wà. Òun lọba tó ń bẹ nígbà táyé sì ń bẹ yìí. Òun lọba tó sì máa bẹ nígbà tí ayé kò ní bẹ mọ́. Ọlọ́run àwọn Ọlọ́run ni. Ọba àwọn ọba ni. Elé ti gbóǹgbò rèé. Ògbéjà oníjà kẹ́rù kó gba oníjà. Ọba tó ní kọ́kọ́rọ́ ọjọ́ lọ́wọ́. Ọba tó ní kọ́kọ́rọ́ ìgbà. Ọba tó ní kọ́kọ́rọ́ àkókò. Ọba tó ní kọ́kọ́rọ́ iṣẹ́ ẹni. Ìwọ Ọlọ́run la wàá fèyìn fún. Ìwọ ló lògo. Ọba lápadúpẹ́. Ọba tó lè jí tẹ́lẹ̀ kò lè pa. Ọba tó lè pa tẹ́lẹ̀ kò lè jí. Ọba tó lè lóhun apani, agbani, aluni, aṣeni, atini. Òun náà ni ọba tá a lè fògo fún. Òun ṣe fún ènìyàn. Ènìyàn kan ló lọ́pẹ́ àfọlọ́run. Ṣé wò ní ló fẹ́ ṣe fún ọ ni? Ṣé olùṣọ́àgùtàn àbọ̀ ọ̀rẹ́ rẹ ni? Alájọgbé rẹ ni? Alájọsọ rẹ ni kò ní sì rìgún fún ọ. Ọlọ́run ni olóhùn ni Ọlọ́run. Lẹ́yìn ni kò sí ẹlòmíràn. Ó ní Ọlọ́run owú ni mí. Ó ní àmì Alpha and Omega. Ẹni ìṣíwájú àtẹni ìkẹyìn. Ọlọ́run wá bẹ láàrin. Ó sì wá pọ̀ ju gbogbo pátápátá. Ògòrí fọlọ́run ló bí ọ̀run. Ó bá jẹ́ ìwọ náà fi ọpẹ́ fún Ọlọ́run. Máa kí Alleluia kó o máa yè é. Kó o máa tẹ lọ́ọ̀bù ẹ. Bẹ́ẹ̀ lọ́ ìwọ ilẹ̀ máa ṣe kí ni. Máa tẹ láìkí ẹ. Wá máa ṣe àìsíwọ̀ ni ẹ. Kò jẹ́ káwọn ènìyàn lè ní orí ọ̀fẹ́ lónìí. Nítorí pé òun ló tún jẹ́ ká lè ní oṣù yìí. Ó dé mi lójú o. Mo sì mọ̀ dájú. Nítorí pé ó sọ wípé èmi kì yóò kú. Bí kò ṣe yíyè kémi kó lè máa rìn níṣẹ́ Olúwa. Má ṣe wà nílẹ̀ àjọṣe. Èpì ńkọ́ ó dájú. Mí ń bẹ́ ńbẹ̀ jù ń bẹ Júláì ń bẹ títí tó ní yóò fi parí. Àwa ń bẹ̀rẹ̀ ni ṣùgbọ́n Ọlọ́run ló ní ṣe ṣe lọ́dọ̀. Ṣùgbọ́n ó ní àwa lè ṣe ohun gbogbo nínú Ọlọ́run. Ó ní kí àwa sì láyà bí kìnìún. Máa fọpẹ́ fún wọn. Mo fẹ́ jẹ́ kó máa ṣe lórí wọ́ọ̀lù rẹ̀ nítorí pé orí ọ̀fẹ́ la ní. Kò dìgbà tó o bá ń la bókìrì. Tó o bá ṣe lórí wọ́ọ̀lù ẹ̀wọ̀ náà ń pè jì rere ni. Tó o bá wá jèrè ọkọ̀ kan nípasẹ̀ pé o ṣe lórí wọ́ọ̀lù ẹ̀ wá ní pé ìwọ náà ní ògo ni. Ó ní ègbé ni fún ẹni tó bá mi túká. Ṣùgbọ́n ìbùkún ni fún ẹni tó bá mi kójọ. Bá a kójọ kó lè mú pé ògo ni Ọlọ́run. Mò ń bẹ̀ ọ́ láti mọ̀ wípé Ọlọ́run ṣì ń bẹ síbẹ̀. Tó o bá lórí ọ̀fẹ́ bá mi dijú ẹ àbí kó ní ọkàn níbi tó ti ń kò mí lọ́wọ́lọ́wọ́ láti bá mi péjọpọ̀ nínú àdúrà rẹ̀ láti tẹ̀síwájú jẹ́. Ó bà. Jésù Kristì. Michael Mímọ́. Ọlọ́run ìbẹ̀rẹ̀ àti òpin. Àfọpẹ́ fún wa fìyìn fún ọ̀run. Torí iṣẹ́ rẹ̀ ló dé. Gbọ́ ọpẹ́ wa. Àmì Jésù. Ìwọ ló ní àkókò ìlọ́lọ̀ gba ìyẹn wa. Àmì. Wá dáríkì wá. Àmì. Ẹlẹ́ṣẹ̀ làwa tá a fẹ́ sọ tó ń lò lọ́wọ́lọ́wọ́ nínú stúdíò yìí. Ṣùgbọ́n ìwọ sọ wípé ẹnikẹ́ni tó bá ti mọra ẹ̀ lẹ́lẹ́ṣẹ̀ òní yóò rí àánú nítorí pé àwọn tó ń gbọ́ wa tó wò ẹlẹ́ṣẹ̀ náà làwọn náà. Ọba àwọn ọba wá dájú wá. Àmì Jésù. Ọlọ́run ògo tó ń wa yọ̀ wá. Dájú wa. Àmì Jésù. Fún wa ní àánú. Àmì. Jẹ́ ká rí àánú gbà. Àmì. Etí tó ń gbọ́ wa jẹ́ kó gbọ́ sí Ọlọ́run. Àmì Jésù. Àwa tá à ń ṣe má jẹ́ ká jẹ̀bi. Àmì. Dábìlì àánú ayé wa. Àmì. Ní ìkẹyìn prógámù ìjẹ́ ká lè yàn ká lè jọga. Àmì Jésù. Jésù Olúwa wa. Àmì. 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 Lórúkọ Jésù. Àdúpẹ́ fún Ọlọ́run.
jọ wọn ní àkókò tó wà yìí mo fẹ́ jẹ́ kó lọ ní omi rẹ lọ́wọ́lọ́wọ́ àbí kẹ̀kọ́ bù sínú abọ́ kan nítorí pé ọlọ́run aláṣepé ṣiṣẹ́ pẹ̀lú omi láti lè mú ògo padà láti dá ara padà kò sípò láti dẹ́ ògo padà bẹ́ẹ̀ sì náà ni àwọn kan sọ wípé ká pe àwọn wípé tí program yìí bá ti bẹ̀rẹ̀ mo wọ̀ pé ọlọ́run tó ń tọ́ni ní ìtisẹ̀ ẹni á pe ọkọ̀ wọn padà wípé àkókò ti tó nítorí ẹ̀ náà ni mo ṣe fẹ́ kí wọ́n gbọ́ ní orí ọ̀fẹ́ láti máa ṣíẹ̀ program yìí ní wọ̀ọ̀lẹ́ lọ́wọ́lọ́wọ́ láti ṣiṣẹ́ fún ọlọ́run kí ni ọ̀rọ̀ tí mo mú tọ̀ wá wá lónìí kí ni ọ̀rọ̀ tí mo fẹ́ jẹ́ ká bára wa sọ ọdún yìí jẹ́ ọdún tó ní agbára ṣùgbọ́n ọ̀kọ̀ọ̀kan tó o bá ti ní láyé ẹ kò sí bí ọdún yìí ṣe fẹ́ jèrè kí ni ohun tí mo fẹ́ bá wa sọ lónìí mo fẹ́ bá wa sọ lórí ìfẹ́ kí ni ìfẹ́ jẹ́ ta lè fìfẹ́ hàn ta ló fìfẹ́ hàn ni I'm talking about the today's program that the word of God that we want to speak about the word of the Holy Spirit is about love. Who do you love? Who loves you? That is the word that we want to talk about today. Kò sí bá a ṣe fẹ́ ṣe tó o bá ti ní ìfẹ́ kò sí ìgbàgbọ́ kankan nínú ayé ẹni mo sọ sínú gbogbo ayé ẹni tó ń gbọ́ mi mo fẹ́ jẹ́ kó táìpù àmì èyí ni ìmọ̀ bó ṣe fẹ́ táìpù ẹ̀ tó mo sọ ní gbogbo ibikíbi tó ti ń rí ìjákulẹ̀ ní gbogbo ohun tá a ti dá májẹ̀mú fún ọ pé tó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ lọ́dún tí ò tí ì farahàn mo pa aláṣẹ bíi wòwéèmí mi ò dáraba rárá ó yá ìpínlẹ̀ òkun náà kó máa ṣe àmì jésù. The climate has been changed already. And I'm giving you a word this night that all life is about nature. When the law, the nature is changing, human being is going to change. Never put your trust on anybody. Believe everyone is changing right now. If you look at the old country, everything has been changed. We know the time that rain supposed to fall in Nigeria. Look at this date now. The rain is everywhere. The weather has changed. The nature have changed. That means that the human being life has to be changed. Never put your trust on anybody. All you need to do is to love everybody equally. O ní láti ní ìfẹ́ gbogbo ènìyàn gẹ́gẹ́ bí ọ̀run ṣe là á sílẹ̀. Mi ò fẹ́ jẹ́ ká gba lákòókò lórí ètò tèmi. Nítorí mo kò fẹ́ yànnànú àwọn nǹkan fún wa ni láàárín ìṣẹ́jú kìíní sí ìkejì láti lè jẹ́ ká mọ nǹkan tó jẹ́ ìfẹ́ bí ọlọ́run ṣe pe ìfẹ́ bí ìfẹ́ fi jíjẹ́ kó jẹ́. Òun ni mo ti fẹ́ kó láìtì rẹ sílẹ̀ kó o lè gbọ́ mi dáadáa. Nítorí ọ̀rọ̀ ògo ń bẹ nínú ògo mo tún sọ lẹ́lẹ́kejì gẹ́gẹ́ bí ẹbí yẹn ṣe darí. I don't know how many times you want to type this amen. I don't know you are listening to me right now. I don't know you want to hear me later after this program. I don't know the day that you want to lis ten to my word. I prophesy to your life. The sign that everybody will see in your life that will show you the grace of mercy. Now let anybody to show you the grace of mercy. He shall shine upon you right from now, Jesus. Amen. Mo sọ gẹ́gẹ́ bí wòlíì. Àmì tí gbogbo ènìyàn yóò máa rí nínú ayé rẹ̀. Tí ó máa pe orí ọ̀fẹ́ sí àánú nínú ayé rẹ̀. Tí àwọn ènìyàn yóò máa fún lórí ọ̀fẹ́ àti àánú. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi sí wọn láyé. Mo pa á láṣẹ láti wákàtí ìrọ̀lú ló bẹ̀rẹ̀ sí jẹ́ ká inú ayé rẹ̀ Jésù. Bá mi dọ́ pẹ̀lú Ọlọ́run ṣiṣẹ́. Mo fẹ́ bára sọ̀rọ̀ lórí ìfẹ́. Kí ni ìfẹ́ jẹ́? Ṣé ìfẹ́ jẹ́ láàrin lọ́kọláyà nìkan ni? Ṣó wà láàrin boyfriend and girlfriend nìkan ni? Ṣáàrin ọ̀rẹ́ nìkan ni? Ṣáàrin alájọgbé ni? Ṣáàrin ọ̀gá sí ọmọọṣẹ́ ni? Ṣáàrin ọmọ ọ̀jọ́ sí olùṣọ́ ni? Àbí láàrin wòórì sí gbogbo ènìyàn? Àwọn ọmọ olórí ká nífẹ̀ẹ́ báwo ló ṣe rí ká lè fẹ́? Mo wà nínú ìwé Éfésù. Éfésù ìkẹrin orí kejì. Ephesians 4 verse 2. Éfésù ìkẹrin orí kejì. Ephesians 4 verse 2. Kí ló sọ? Pẹ̀lú ìrẹ̀lẹ̀ gbogbo. Àti inú tútù. Pẹ̀lú ìpamọ́ra. Ẹ fi ìfẹ́ fara. I'm giving you some words this evening. You cannot love. If you are not contented with what God has done for you,
If you are not the kind of the person that have patience, if you are not the kind of the person that have endurance, you can never love. Because love will work with patience, it works with endurance, it works with the all of things that you can absorb as the kind of the woman being you are. Bali bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ kó o kọ tí o gbúdọ̀ ní kó tó lè ní ìfẹ́. If you are just talking that you have you love someone, tó o bá ní àwọn nǹkan you don't love. Gbọ́ nǹkan tó jẹ́, màá gbọ́. Pẹ̀lú ìrẹ̀lẹ̀ gbogbo. You are to humble to anybody. That is why I continue to tell people. If you are talking to me that you are older than me, I don't mind. I'm 15 years old, but you can never be the grace mate. I'm 20 years old. Even I'm 5 years old. But when the grace of God shine upon you, you are more than anybody. Because age is disgrace, but grace is upliftment. You have to be humble before you can love. You can never love anybody if you are not humble. You don't need to ask for respect from anybody. The respect will come to you when you are humble. Ati inu tutu. You have to be patient. Only that you need inu tutu. Pẹ̀lú ìpamọ́ra. Only that you have endurance for me, ìpamọ́ra. You have to use love. Only láti máa lo ìfẹ́, láti máa dá fún ẹnikẹ́ni Yorùbá bó ti sọ̀rọ̀. Ó ní mọ̀ wà fún ní wà. Òun ló jẹ́ kí ọlọ́rẹ̀ kó jọ rẹ̀. You can never love anybody if you don't study that person. You can never love if you don't know that person. Don't accept anything from anybody the way that person it is. You won't care because you love that person. You can never be bothered before because the love is more than what you think. That means that the love is not more than the husband and wife. It's not for just only one person. The love is for everyone. If I'm communicating, I want to be seeing some love. If I'm communicating, I want to be seeing some fingers come up. If I'm communicating, because there are some certain things you need to understand about life. Ife ko kọ le sọ pe o ni ife eyan to ba ni endurance. O kọ le sọ pe o ni ife eyan to ba ni farada. O kọ le sọ pe o ni ife eyan ko fẹjọ eyan ẹsun ẹ o le bẹrẹ si ka ọrọ fun. The love to ni fun a overshadow gbogbo ìwà tí o bá ní. That is why to fi ní ẹlòmíì tó yẹ pé arọ ló fẹ́fẹ́ ó lòun kí ẹ nítorí pé òun ní taste ẹ. That is why to máa bẹ̀rẹ̀ lòun tó máa sọ́pàá ṣọ́wọ́ òun fẹ́ gbé sílé. That is the taste torí pé ó nífẹ̀ẹ́. That is the kind of the person he wants his life. Let me give you a word. Nobody can condemn you the person that loves you. He will tell you that I don't care. I don't mind. Just leave me. This is the person I want. Mo pa aláṣẹ sínú ayé rẹ̀. Ta ló lè ṣàbí dáadáa? Ta ló lè ta ìbàmí dáadáa? Ta ló nígbàgbọ́ bó ṣe ṣí ẹ̀ program yìí tó fẹ́ ṣàbí àdúrà rẹ̀? Mo pa aláṣẹ fún ọ. Gbogbo ìbànújẹ́ tó lè máa bà ọ́ jẹ́ níṣòwájú ẹni tó nífẹ̀ẹ́ rẹ̀. Gbogbo ẹni tó lè máa bà ọ́ jẹ́ níwájú àánú rẹ̀. Mo pa aláṣẹ rẹ̀ gbogbo lóòrò lé olóòrò. Ààrẹ Jésù Kristì. Ọdún olóòrò rẹ̀ tó o ti dé. Tó o ti mọ̀ bó o ṣe máa dé mẹ́, mo pa aláṣẹ lónìí. Ọ̀tá rẹ̀ tó rojọ́ rẹ̀ kiri níbi kò ní kò rò lórí rẹ̀. Ààrẹ Jésù. Kí ni mo bá ẹ sọ? Ìfẹ́ ṣohun gbogbo. Kí ló dé títa ayé dúró? Tí kẹ́yìn dúró lọ́tọ̀. Sẹ̀lẹ́sẹ̀ ọba kérúbù ṣe. Kérúbù ọba sẹ̀lẹ́ ṣe. Báwo la ṣe fẹ́ ṣe? A lè láa nífẹ̀ẹ́ ara wa. Ẹ wá padà máa ríra ríta. Èèrò ẹ ǹlẹ́ o. Àdúrà wa gbà eké nì nítorí pé kò dénú ìgbédẹ̀ sí ni fún ẹnikẹ́ni tó bá mú ènìyàn sínú. Kí la wá ń gbé tá à ń dù? Kí la gbé tá à ń lọ tá a sì ń bọ̀? Ìfẹ́ ti kù, òun la fẹ́ jẹ́ kó jí ìdé padà ìwọ olùṣọ́. Òun la fẹ́ kó jí ìdé padà ìwọ òwòlì. Òun la fẹ́ kó jí ìdé padà ìwọ olùṣọ́ àgùntàn. Òun la fẹ́ kó jí ìdé padà
ìwọ kí ni ajínigbére ìwọ àpọ́sù àti olùkọ́ni ẹ jí dìde ẹ̀tọ̀ lẹ́ ń bára yín ṣe là ń bára wa ṣe nítorí bí ànífi ara wa dé ní kí lájọ gbé kí lájọ gbà kí la gbà lọ́wọ́ ara wa ẹ wá ba ìjọ ọkọ jẹ́ fún ìjọ ọkọ ọmọ òjò ìbára wọn ṣe nígbà tó lùsọ àti olùsọ èrè ìbára wọn ṣe tí ẹ dúró náà ṣe kọra rí níbì kan náà ni ṣáwọn ló mú ẹ wá sílẹ̀ káírò ni àbáwọn ló mú ẹ jẹ́kọ̀ọ́ wàálẹ̀ nàìjíríà bínú kílù tó ti ń gbọmi lọ́wọ́lọ́wọ́ má bàa jẹ́kọ́ bá tiẹ̀ jẹ́ nítorí pé wọ́n ti bá ti wọ́n débi ìgbì ìrìn àjò rẹ̀ náà pọ̀ nítorí pé òun omi tó ti fẹ́ pàdé ẹnikẹ́ni tó bá jẹ́ ikọ́ sọ̀dọ̀ káàrẹ̀ ló fẹ́ gbé ẹ dìde lọ́jọ́ iwájú kọ́ tó mọ̀ don't let anybody create any need for you I'm bringing you back to landlight so that you can understand what God has told what God what the word of God is saying if I'm communicating I want you to be showing some love mo fẹ́ jẹ́ kó o understand nǹkan tí mo sọ dáadáa mo tún kó o mẹ́wọ́ wà nínú ìwé peter pétérù ìkẹrin orí kẹjọ 1 Peter 4:8 gbọ́ nǹkan tó sọ ju gbogbo rẹ lọ ẹni ìfẹ́ tí ó gbóná láàrin ẹni ìfẹ́ sí gbogbo ọ̀rọ̀ tó sọ ìfẹ́ tó gbóná tẹ́nìyàn bá ní ìfẹ́ tó gbóná sí ènìyàn wà overlook wà overshadow wọn gbogbo nǹkan tí ò lè bá ṣe wà overlook wà overshadow gbogbo nǹkan tí ò lè bá ṣe ṣé ìfẹ́ náà ló ní ṣá àbí ìtànjẹ àbí business center tó gbélẹ̀ ó ò nífẹ̀ẹ́ ìtọ́ni jẹni kí ló ti sọ. nítorí ìfẹ́ ń bo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. ìfẹ́ máa ń wá ṣáàbù gbogbo a lot mọ́lẹ̀ when you love the love you are going to have is all about connections not all about condemnations how can you be condemning a man of God like you how can you be condemning another church that you have the same church how can you be condemning your friends how can you be condemning your husband or your boyfriend or your girlfriend because of what mo wá ní ọ̀pọ̀lọpọ̀ nítorí ìgbádùn ìṣẹ́jú márùn á dẹ̀ máa gbé ènìyàn kan jẹ́ fún ènìyàn kan nítorí pé ọkùnrin fẹ́ fẹ́ nítorí mo fẹ́ fẹ́ ọkùnrin wà á dẹ̀ máa kàn dẹ́mu ọkọ nílẹ̀ wà á kàn dẹ́mu boyfriend tó nítẹ́lẹ̀ wà á kàn dẹ́mu girlfriend tó nítẹ́lẹ̀ nítorí ìgbádùn ìṣẹ́jú márùn tó bá wá débẹ̀ tọ̀ wà wá ní kó sunwọ̀n ju ẹni tó fẹ́ lọ tí wàá ló kàn dẹ́mu have a real love má ní ìfẹ́ ohun tó ń bẹ ní ṣòkòtò má ní ohun tó ń nífẹ̀ ohun tó ń bẹ nínú skẹ́ẹ̀tì nìkan ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ la ní sí ọ láti lè gbọ owó ọwọ́ ẹ̀ àbí láti lè jèrè ẹ̀ níbo ni ìfẹ́ gbéná wà bá mi tún bẹ̀rẹ̀ òǹkà fún wọn dáadáa fún wọn gbọ́ dáadáa ju gbogbo rẹ lọ ẹni ìfẹ́ tí ó gbóná láàrin ara yín nítorí ìfẹ́ ń bu ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀ ìfẹ́ ń bu ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀ ẹ má ṣe ara yín yàlejò ẹ jẹ́ ká ṣe ara wa ní àlejò láìsí ìkùnsínú bí olúkúlùkù ti rí ẹ̀bùn gbà níbo lọ ti ṣe é lálejò tí ò sí ìkùnsínú wà ní ṣọ́ọ̀chì ní ìbáyìí tó bá kó mi wá bẹ̀rẹ̀ sí wọ́n mi yàtí mímọ́ wá bẹ̀rẹ̀ sí fọ́túrà rí ẹ̀lùmí àti pé àwọn tó wá wọn ti gbé nǹkan wọlé wọn ti gbé ṣe ìfẹ́ náà nìyẹn wà á dìde fún ọ̀lùmí ṣé a máa gbọn ṣé à ní kílẹ̀ ẹjọ́ ń bá kiri wèrè ṣé wèrè yín ni kílẹ̀ ń bá kiri ṣé ṣé olúwa náà lẹ̀ ń ṣe yìí kílẹ̀ ń bá kiri ẹ̀rí ènìyàn tó ní tẹ̀síwájú tí òkè tún síwájú ẹ̀ máa fà á sẹ́yìn kílẹ̀ ń bá kiri ó ní ẹ ṣe ra yín lálejò láìsó ìkùnsínú ìlú awọ ẹgbẹ mẹbi òun náà bẹsẹ ti sọ ìlà bẹtẹ ó ní ẹ bá kiri wà fún dẹbi yourself ẹ jẹ ká ní ìfẹ ara wa pẹlú ìṣọwọ bí olúkúlùkù ti rí ẹ̀bùn gbà bẹ́ẹ̀ ni kí ẹ ṣe ìpínfúnni láàrin ẹ jẹ ká ṣe ìpínfúnni láàrin ara wa bí ìrìjúre tí onírúurú orí ọ̀fẹ́ ọlọ́run bí ìrìjúre ní káfí rí orí ọ̀fẹ́ gbà lọ́wọ́ ọlọ́run kí là ń bá kiri kí ká ní ìfẹ́ if you don't love you can never see the glory of the Lord the glory of the Lord work with love you can never see nítorí ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ sọ wípé àgbèrè ló pọ̀ ṣẹlẹ̀ sí à ní ju òfin ta máa ń pè ìfẹ́ ni ìfẹ́ la fi gbé ìjọ mímọ́ kalẹ̀ ṣùgbọ́n àwa la sọ di ìfẹ́kúfẹ́ celestial himself is love ṣùgbọ́n
jẹ́kí kọ̀ọ̀kan kó yẹ tí wòlíì abolùsùlámù tó bá nífẹ̀ẹ́ kó náà ìjẹ́ tó bá ṣiṣẹ́ fún ẹ kò lè já ò láti sẹ̀lẹ́sìà ṣùgbọ́n àwa lásán ní ìfẹ́ fúnfẹ́ lásán ní agbèrè àti panṣágà. That is not what God wants. Ní ìfẹ́ gidi láti ṣiṣẹ́ fún àwọn ènìyàn kò sọ wípé ká máa bá wọn sùn ká máa bà wọ́n láyé jẹ́. Àwa lásán ní ìfẹ́ fúnfẹ́. Hallelujah. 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 Tó yí ọṣá. Nítorí mi ò fẹ́ gbà ọ́ lákòókò nítorí ọ̀rọ̀ díẹ̀ ó máa mú ọpọ́ wá fún ẹni láti jẹ́ pé èèyàn kó tètè ṣàtúnṣe. Mo pàdé ní ìwé Yohana 15:12. Wà á ní ohun tó tún bá wa sọ nípa ìfẹ́. Kí ló sọ pàdán? Èyí ni òfin mi. Èyí ni òfin mi o. Pé kẹ́yìn kí ó fẹ́ràn ara yín. Ó ní ká nífẹ̀ ara wa kò sọ wípé ọkọ ọ̀rẹ́ àbí aya rẹ̀ àbí àárín ọ̀gá sí ọmọṣẹ́. Ó ní ká fẹ́ràn ara wa. Ìfẹ́ bẹ́ẹ̀ ìwọ tó ti pé ẹ láàánú tó bá ní egyptian tó bá ti ní bedroom tó gbèmíọ méjì sí ẹ nífẹ̀ẹ́ ara yín onípọ̀tù ọ̀tọ̀ ní kejì nípọ̀tù ọ̀tọ̀ tó nífẹ̀ẹ́ nìyí. Ọmọ òjò òní bára wọn gbé ẹ̀dẹ̀sẹ̀ pé ìfẹ́ wà. Nígbà tó jẹ́ pé olùṣọ́ àgùntàn àbí wò ó lè gbọ́ nítorí pé ó fẹ́ bá táyé fún fẹ́ bá kéyìí sùn. Ẹ lọ tún Casablanca àbí ká lóbi ti ẹ̀mọ̀ kọ́tà máa ń pè ẹ lọ tún ṣe ẹ lọ ṣe ọ̀bùnàdáńtà when you call yourself together you will understand that you have no issues. Níjà bàbá níjà wèrè kan ló ń bẹ láàrin inú gbàyé níjẹ. Go to each other one on one is allowed. Má fẹ́jọ́ ẹnikẹ́ni sùn mọ́ pé ó ṣẹ̀ mí ó ṣẹ̀ parí ẹ̀ síbẹ̀ one on one is allowed. When you are reporting people to people ibẹ̀ ló ti bá wa gbọ́ pé wèrè ni bó ṣe ṣe síbi nìyẹn ìyẹn náà ló ṣe síbi nìyẹn kí ló wá fẹ́ ṣe ẹni tá a fọ̀rọ̀ lọ tó lọ́rọ̀ ayé òun bàjẹ́ kí ni kọ́lọ́rọ̀ ṣe tí kò lọ kú yìí. What the one is not allowed? Call that person to attention. You are doing this to me, it's not happy, I'm not happy with it. To correct each other one on one is allowed, that is what they call grace rough. Ìyẹn náà pè ní ìfẹ́. Gẹ́gẹ́ bí mo ti fẹ́ràn yín. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́ràn kò sí ẹnikẹ́ni tí ó ní ìfẹ́ tí ó tóbi jù ọlọ́run lọ. Pé ẹni kan fi ẹ̀mí rẹ̀. Ẹni tó lè fi ẹ̀mí gbọ́ tí ẹ̀ máa gbọ́ nílẹ̀ ìjìká ìwọ ọgbọ́ fún ẹ̀ tó lè fẹ̀mí ẹ̀dẹ̀ ẹ̀fẹ́ ní kejì. Olórí nífẹ̀ẹ́ ìkan sí kì síbi iṣẹ́ àbò sí kì síbi hospital olórí ìdí kíni ṣé wọlé ìgbúlẹ̀ ìdí ló hàbẹ̀ lákàlẹ̀ òdòdó that is unconditional. Oh my God, I want you to know. Má ní ìfẹ́ sí ìpamọ́. Mò ń bẹ̀ ìfẹ́ ìlú ṣe kókó láàrin ẹ̀gbọ́n sàbúrò láàrin alájọgbé ọmọ ọjọ́ sọmọ ọjọ́ ọkùnrin sí obìnrin ìyá sí ọmọ bàbá sí ọmọ ọmọ ọjọ́ sí olùṣọ́ olùṣọ́ sí wòlíì gbogbo ènìyàn pátákó ní ká nífẹ̀ẹ́ ara wa. Pé ẹnìkan fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn ọ̀rẹ́ rẹ̀. Nítorí àwọn ọ̀rẹ́ rẹ̀. Ọ̀rẹ́ mi lè yín ṣe o. Bẹ́ẹ̀ni bá ṣe ohun tí èmi pa láṣẹ fún yín. Ìkọ́tọ́lọ́rùn I want you to be friend with Christ. Nítorí tó bá ti ṣe òótọ́ ọ̀rọ̀ nípa aláṣẹ fún mi. Nígbà tí mò ń lò ògbà pé mò ń lò ohun tí oníkálukú kọ̀ ń bẹ́ kiri tí ò mọ̀ pé rẹ̀. Mo wà nínú ìwé Fésù kẹrin verse 11. Five arms ló ń gbé Christianity dúró. Kí làwọn ń bá kiri? Àwọn máa ń àwọn ìṣá wá ń ṣe pẹ̀lú ìfẹ́ kan. Àbára wa ṣe papọ̀. Nítorí arákùnrin ajẹ́ni Kristi kí ló rí máa gbọ́. Ó sì ti fún àwọn kan fún bí apostoli. Ó sì àwọn kan fún bí apostoli. Àti àwọn mìíràn bí wòlíì. Àwọn kan bí wòlíì. Àti àwọn mìíràn bí evangelism. Àwọn kan bí evangelism. Àti àwọn mìíràn bí olùṣọ́ àgùntàn. Àwọn kan bí olùṣọ́ àgùntàn. Àti olùkọ́ni. Àti olùkọ́ni. Wọ́n ṣe pé àwọn ènìyàn mímọ́. Wọ́n ṣe pé àwọn ènìyàn mímọ́. Fún iṣẹ́ ìránṣẹ́. Fún iṣẹ́ one on one is allowed call whosoever tó bá fẹ́ rí ògùn lọ́dún yìí tó bá fẹ́ rí ayọ̀ lọ́dún yìí kí ẹnikẹ́ni tó ṣe parí jà ẹni tẹ́ ẹ lọ fẹ́ jọ́sìn ẹ ló dá ní kùsì sáàárín ẹ̀yìn méjèèjì tó bá bèrè yìí lọ́wọ́ yín pé kí lẹ tó fẹ́ ẹ̀yìn rẹ yọ̀rọ̀ nítorí ẹni tó fẹ́ ba tẹ̀yìn méjèèjì jẹ tó dógun sí láàrin ìgbàlẹ̀ yìí jẹ. One on one is allowed. Don't let anybody call you láti ẹ jẹ́ ká parí jà fún ẹ pé ayé kò sí ìkọ̀kọ̀ níbẹ̀. Kí lè jọ ń bára yín fà? Mo bẹ̀ nínú ọkọ̀ ọlọ́run ló ṣàtúnṣe torí ọlọ́run ṣiṣẹ́ pẹ̀lú ìfẹ́. Mo wà ní 1 Corinthians 13 láti ìbẹ̀rẹ̀
titi di 13. First Corinthians 13. From 1 to 13. Bí mo tilẹ̀ ń fọ onírúurú èdè. Àti ti áńgẹ́lì. Àti ti áńgẹ́lì. Tí èmi kò sì ní ìfẹ́. Tí èmi kò ní ìfẹ́. Èmi dàbí ìdẹ tó ń dún. I want you to lis ten to this word very well. Èmi dàbí ìdẹ tó ń dún nítorí pé mi ò ní ìfẹ́. Tàbí bí kí n bá lè olóńgbò. Bí mo sì ní ẹ̀bùn ìsọtẹ́lẹ̀. Tí mo ní ẹ̀bùn ìsọtẹ́lẹ̀. Tí mo sì ní òye ń gbogbo. Tí mo ní òye ń gbogbo. Ohun ìjìnlẹ̀. Ohun ìjìnlẹ̀. Àti gbogbo ìmọ̀. Gbogbo ìmọ̀. Bí mo sì ní gbogbo ìgbàgbọ́. Tí mo ní gbogbo ìgbàgbọ́. Tó bẹ́ẹ̀ tí mo lè sí àwọn òkè. Tí mo lè sí àwọn òkè nídìí tó tùsọ̀ sọ pé òun lọ́lọ́run mo lè sọ ẹni olówó tó ní gbóhùn ní àwọn. Tó lè ṣe gbogbo ìpè nídìí tó lè ní gbogbo agbára láyé àti lọ́run kí ló sọ nípa rẹ̀. Èmi kò sí ní ìfẹ́. Tí ò ní ìfẹ́. Èmi kò jẹ́ nǹkan. Kò jẹ́ ọ̀kọ̀ọ̀kan níwájú Ọlọ́run. Bí mo sì ń fi gbogbo ohun ìní mi bọ̀ bọ́ àwọn tálákà. Tí mo ṣe tí wọ́n gbọ́ bó tiẹ̀ ń ṣáà tí mo fi gbogbo ìní ẹ̀ máa bọ́ àwọn tálákà. Bí mo sì fi ara mi fún ni láti sun. Kó o máa fi ara rẹ fún àwọn ènìyàn bí àlejò ṣíṣe fún ohunkóhun ṣíṣe. Tí èmi kò sì ní ìfẹ́. Tó o bá ti ní ìfẹ́. Kò ní èrè kankan. Ìfẹ́ a máa mú sùúrù. A máa mú sùúrù. A sì máa ṣe ohun. A máa ṣe ohun. Ìfẹ́ kìí ṣe ìlara. Kò ń ṣe ìlara. Ìfẹ́ kìí ṣe ọ̀rọ̀ ìgbéraga. Gbogbo wa bá ìlara là ń ṣe àti ọ̀rọ̀ ìgbéraga. Kó o sọ ọ́n tó máa sọ̀rọ̀ ìgbéraga ẹ̀tọ́ ọmọ ìjọ kò gbúdọ̀ fọ́mọ ìjọ kan ṣe. Ó dàgbọ̀ ìtẹ́jọ́ ṣe bísínẹ́sì papọ̀ nítẹ́jọ́ má ṣe bísínẹ́sì mọ́. Ó dàgbọ̀ àwọn tó ń gbéṣẹ́ fún yín gan nígbà má gbàṣẹ́ lọ́wọ́ wọn mọ́. Sólùṣọ́ àgùntàn nìyẹn. Ojú ya tó là ẹ̀tọ́ mọ̀ kó kú yín sínú àgbò ni. Ìgbà díẹ̀ ló kù nítorí kò sóhun tó ṣe téèyàn ń ṣe láyè tó lọ títí. Ó ní ọjọ́ gbogbo ni tó lè ọjọ́ kan ni tó lóhùn. Ẹ̀jẹ̀ lẹ́yìn nífẹ̀ẹ́ ṣèjọ Ọlọ́run lẹ kó lọ. What are you preaching to the world? You will never preach what condemns you. You will be preaching what is life. Ṣé o ti ṣe wàásù ohun tó ń bẹ lẹ́yìn ayé? Ṣé o ti ṣe wàásù ohun tó ń bẹ lẹ́yìn nígbà tí ayé bá parẹ́? Àfi wàásù owó bó ṣe lè dólówó bó ṣe lè dígbá sóhun tó arán wa nìyẹn. Ẹ̀yin náà gbé wo kí olùṣọ́ àti wòlíì máa sọ wípé kọ́mọ ọ̀jọ́kun àti ọmọ ọ̀jọ́kun má bàrà wọn ṣe. Ọmọ ọ̀jọ́ ní ẹ̀tọ́ láti lọ sí ìjọkíjọ láti lọ sọ́nà kó dẹ̀ mú ìwé yẹn padà wá sínú ìjọ rẹ̀ láti wá ṣe tó ṣe é ṣe mọ́ nílẹ̀ Káírò tá a wà yìí. Kí la wá ń bá kiri? Kí ló ń bá kiri? Àfáà ń bá àfáà jẹ́, wòlíì ń bá wòlíì jẹ́, olùṣọ́ ń bá wòlíì jẹ́. Kí la ń bá kiri? Agbàsẹ́yìn wà working for love. You can never, you don't call another person to attention. Why are we doing this? We are living life of condemnations, which you don't know that you are condemning yourself when you are condemning another person. Wàá jèrè rẹ̀ lọ́jọ́ kan nítorí kò sóhun tó lọ lọ́jọ́ títí. Nítorí bí títí parí sí nítorí nǹkan ti bẹ̀rẹ̀ kò wá sí agbára kan láyé àti lọ́run. Tó ju agbára Ọlọ́run lọ. Ó ní nípasẹ̀ orúkọ Jésù Kristì kí gbogbo orúkọ kókó rẹ̀, gbogbo ẹni tó ń gba àtìyín jẹ́ tó ń tàn ìjẹ́ tó kó yín sínú àgùn. Tó bá jẹ́ ẹ̀mí Ọlọ́run amàdè ló ń gbẹ́rù mi tó ń sọ̀rọ̀ dání. Irú ẹni bẹ́ẹ̀ ó sọ̀wọ́ yẹn nìyẹn báyà. Àmì Jésù. Tẹ̀síwájú arábìnrin. Ní First Corinthians 13 yẹn máa ń gbọ́ lọ. Nítorí pé mo fẹ́ jẹ́ kó mọ̀ ohun tó ń sọ láti ìbẹ̀rẹ̀ yẹn láti 1 to 13 yẹn, ó ní àwọn nǹkan tó sọ tó ní agbára. Kì í wùwà ìtọ́. Kì í wùwà ìtọ́. Kì í wùwà ohun ti ara rẹ̀. Kì í wùwà ti ohun ti ara rẹ̀. Gbogbo olùṣọ́ wòó ní àáfàá. Gbogbo owó ẹgbẹ́ bá padà. Ìwà ìtọ́ là ń wù. Ìwà dára wa nìkan là ń wù. À ń jẹ́ ìyá ara wa. Ṣé bí sẹ́sẹ̀ tàlà sí ni? Tó o ní kọ́sọ́mà nínú gbogbo ọmọ ọ̀dọ́. Àbí wọ́n ló kó wá láti Nàìjíríà? Àbí wọ́n ló kó wá sínú ìjọ rẹ̀ ilẹ̀ Nàìjíríà? Àbí wọ́n ló kó wọn lọ sí UK? Àbí wọ́n ló kó wọn káàkiri? I'm preaching the gospel and I want people to understand my words this night. Àfáà sọ wípé ìjọba òun ló dára. Ìkejì á ní kí òun ló dára. Ó ní ẹ̀kọ́ ọ̀dẹ́mọ̀ àfáà ẹ̀gbẹ́ ẹ̀gbẹ́ condemning yourself. Nítorí àwọn tó condemn lójú yìí, gbogbo wọn mú ohun tó tọ̀, wọ́n kàn ń wú ẹ̀yìn. Ọ̀pọ̀lọpọ̀ yín wá dẹni tó ń wà sóta àrùn yín mú sí. Mo wá sọ fún gbogbo yín ṣùgbọ́n ẹ̀mọ̀ tí mo ń gbọ́. Mo ń sọ fún guys, no any believer anywhere again. It's just a migration of believers. Ìjọpọ̀ akúlé ni, wàá lóbi ló kún. Àwọn kan ló fi ìjọpọ̀ ọlẹ̀ tó wá kúndọ̀ tiẹ̀. Tó bá tún yá ìjọ tiẹ̀ àtúnṣòfò wọn tuntun lọ kúndọ̀ mi. Kí ló dé tá a lọ jí ìlú ọkọ̀ láti ta? A kì í mú bínú. A mú bínú. Bẹ́ẹ̀ ni kì í gbèrò ohun búburú. Òun gbèrò ohun búburú. Kì í yọ̀ sí àìsàn òdodo. Kí ọ̀màlú máa panù. Kí ọ̀màlú máa dòkú ìyọ́lẹ̀ dòkú lójijì.
ń gbèrò ohun búburú. Ṣùgbọ́n máa yọ̀ nínú òtítọ́. Tẹ́lọ̀ bí ìgbà wo nígbà ìlú olùṣọ́ àbùdá àdúgbò ní pé kíjọpọ̀ parun kíjọpọ̀ lè dìde. Ẹ̀sùn á ké o máa retí ọjọ́ ọ̀la. Yíyọ̀ sí àìṣòdodo. Òun yọ̀ sí àìṣòdodo. Ṣùgbọ́n máa yọ̀ nínú òtítọ́. A máa farada ohun gbogbo. Ta ló ń yọ̀ nínú òtítọ́ báyìí? Ta ló farada? A máa farada ohun gbogbo. A máa gba ohun gbogbo. A máa retí ohun gbogbo. A máa farahàn ohun gbogbo. Ìfẹ́ kì í yẹ láyé. Òun yẹ láyé. Ṣùgbọ́n bí kò ṣe pé ìsọtẹ́lẹ̀ ni. Wọ́n ó dópin. Bí ò bá ṣe pé ẹ̀bùn ahọ́n ni. Tó bá jẹ́ ẹ̀bùn ahọ́n ni. Wọ́n ó dákẹ́. Bá jáde jọ̀bọ̀. Bí ó bá ṣe pé ìmọ̀ ni. Tó bá jẹ́ pé ìmọ̀ lásán bá pè ní charismatic tó ń lò nínú ìjọ àbí tó ń lò káàkiri àbí tó ń lò láti máa sọ̀rọ̀ fún àwọn ènìyàn. Yóò di asán. A jà sọ́jọ́ bọ̀. Nítorí àwa mọ̀ ní apá kan. A mọ̀ ní apá kan. A sì sọ tẹ́lẹ̀ ní apá kan. Mọ nígbà tí èyí tí ó bá pẹ́ bá dé. Ìgbà tí èyí tó bá pẹ́ tó bá dé. Èyí tí ṣe ti apá kan yóò dópin. Ta apá kan yẹn á dópin. Mo ṣe bí ewé. Èmi ò máa mòye bí ewé. À ń mòye bí ewé. Èmi ò máa gbèrò bí ewé. À ń gbèrò bí ewé. Ṣùgbọ́n o. Nígbà mo di ọkùnrin. Nígbà tá a di ọkùnrin tán. Mo fi ìwà ewé sílẹ̀. A ti fi ìwà ewé sílẹ̀. Ẹjẹ́ ká fi ìwà ewé sílẹ̀. A fi ìwà ewé sílẹ̀ o. Nínú olùṣọ́ ajínigbé ni wòólì apọ́stù olùkọ́ni èwo ló ti ẹ̀wé kóun ti wà lọ́fíìsì òun gbogbo ti ẹ̀jẹ̀ 30 years òun tó kọ́lé lòun kọ́lé gba ẹran ọlọ́run fún ẹ lórí ọ̀fẹ́. Ọmọ ọ̀dọ́ fẹ́ kọ́lé ìwọ wòlíì náà fẹ́ kọ́lé. Ọmọ ọ̀dọ́ fẹ́ ra mọ́tò olùṣọ́ àbùtọ́ fẹ́ ra mọ́tò eré ti fẹ́ra òun ṣe tó wà sa àwọn ọmọdé lérí di àárẹ̀ jẹ. Òun mọ́pọ̀lọpọ̀ yín lọ gba agbára ló ní mọ́pọ̀lọpọ̀ lọ ṣagbára gbà. When you accept your faith ní pé o ti wà nínú ìpò ẹ wípé kò bá jẹ 30 years lọ́lọ́run tó máa ṣe. Ó máa ṣe. Ó lè jẹ́ ẹni fún aláàánú kan tó o ti ṣẹ́kọ̀ àbí tó o ṣe tó kọ gbàdúrà fún ju ẹni tó o gbé abọ́ yẹ̀ fún ló máa wá ra mọ́tò yẹn ló máa kọ́lé fún ẹ. Kí ni àwa ń bá kiri? Àwọn oníṣẹ́ ìdìbò sùn. Nítorí pé nísinsìnyí àwọn aríran bàìbàì nínú àwọn òjijì. Ṣùgbọ́n nígbà náà ni ojúkojú wa nísinsìnyí mo mọ̀ ní apá kan. Ṣùgbọ́n nígbà náà ni èmi ó mọ̀ gẹ́gẹ́ bí mo sì ti di mímọ́ pẹ̀lú. Gbé kíni? Ǹjẹ́ nísinsìnyí? Ìgbàgbọ́, ìrètí, àti ìfẹ́ ń bẹ. Àwọn mẹ́ta wọ̀nyí. Ṣùgbọ́n èyí tó tóbi jù nínú wọn ni. Ìfẹ́ mi kò nígbàgbọ́ kò ní retí tó bá nífẹ̀ẹ́ la no where to be found. That is why most people even if wọ́n sọ ó sọ wípé tó o bá fẹ́ ṣọpẹ́ tó o bá ń gbé ọpẹ́ lọ tó o bá rántí pé o ní kò sínú pẹ̀lú èèyàn kan ó ní kò gbé ọpẹ́ yẹn lẹ̀kọ́ lọ parí ìjà. Òun lọ̀pọ̀lọpọ̀ yín ṣe ṣọpẹ́ tí ò rí ọpẹ́ ẹ̀ níṣe. Òun lọ̀pọ̀lọpọ̀ yín ṣe ń gbàdúrà kó o ti gbàwẹ̀ gbàdúrà o ti sọ́ra ẹbí kí ni o ti ní ọ̀sà. O fọ́nì nítorí pé o nífẹ̀ẹ́ o sì lérò kò sínú òun yàn sínú olóhùn gbàdúrà sọlọ́run. Your prayer can never be answered. Ẹ jẹ́ ká ṣe àtúnṣe. Ní báyìí mo fi bẹ̀ sílẹ̀ lónìí nítorí pé mo fẹ́ jẹ́ kò ní ìfẹ́. Ọba tó jẹ́ èmi ni á jẹ́ èmi nínú ayé orí kọ̀ọ̀kọ̀ wà bá mi gbé omi rẹ̀ jáde. Òun fẹ́ sọ̀rọ̀ jáde sínú omi. Gbé omi rẹ̀ ṣí omi rẹ̀. Gbogbo àkókò tó o bá lè máa gbọ́ mi àbí lọ́wọ́lọ́wọ́. Bí omi rẹ̀ òun fẹ́ sọ̀rọ̀ jáde. Ọlọ́run fún ìjọ bí wọ́n ní agbára ilẹ̀, ó fún ní agbára tẹ́gùn, ó fún ní agbára omi. Kò wá síbi tá a ti fẹ́ ṣẹ́ fún ènìyàn. Ọlọ́run á wá lo ilẹ̀, á lo atẹ́gùn àti omi tẹ́ni yẹn tò lọ wálẹ̀ fi gba ṣẹ́ṣe. Mo fẹ́ pàṣẹ ọ̀rọ̀ jáde. Ó yá máa sọ sí kẹ́lẹ́kẹ́lẹ́ bó o ṣe fẹ́. Gbèsè tò sí ẹnu ẹ kó o máa sọ sí. Ọ̀run fẹ́ rìnrìn àjò jáde. Ó fẹ́ lọ fọwọ́ kun omi jáde. Ó ní tí afẹ́ kọ̀ọ̀kọ̀ bá ń fẹ́ tí ò bá kí ń kọ bí oko lára ni. Afẹ́ fi àṣẹ ìfẹ́ pọ̀ lára. Jì ó gbà. Jésù Kristì. Mímọ́. Michael Mímọ́. Mímọ́. Ọlọ́run ògo tó ń ṣe ohun ògo. Rabios. Tó bá jẹ́ ìwọ̀lú rọmọ iléeṣẹ́ ní tòótọ́. Torí ní gbogbo ọjọ́ aláṣẹ pé mo ṣe níta, mo ṣe ní ọ̀nlá, mo ṣe ní gbogbo bíi ti bá wà pé òun mele kí n máa gbàdúrà fáwọn ènìyàn. Mo fi súre fún ìwọ tó ń gbọ́ mi tó ń gbọ́ níwájú rẹ̀. Omi ní poró ní ẹ̀jẹ̀ Jésù ní poró ọ̀gbẹ́ omi ìbúlò lọ ṣàwọ̀ àìní tó ìjákulẹ̀ àìmáàníṣẹ́ àbúgbọ́ àkọ́jú òun tó ń fowó ṣe bó ṣe ń fomi ìwú ẹ̀ tó ń mu nínú rẹ̀ ọdún kó ló lọ ṣàwùtọ́ ayé àbíjẹ́sì. Mo sọ sínú ayé rẹ lónìí gbogbo ẹni tó ń bá ọ ṣọ̀tá ó yá bó ṣe ń mu mi ó yá kọ́ bẹ̀rẹ̀ sí ṣáàbù gbogbo ẹni tó yan sínú kó ló kó bẹ̀rẹ̀ sí túnṣe bẹ́ẹ̀ ló ṣe rí aṣẹ́ tí bàbá mímọ́.
ti ọwọ ti ẹmi mọ o ṣe ti láwọn wòlíì malaika ajubi ida malaika sáwẹ bẹẹ wà sábà ẹni subiga mo pa á láṣẹ lónìí bí mo ṣe rán ọrọ ìjà ìdí agbọdọ ṣàfihàn ẹni omi náà kúkú òwúlẹ onílẹta ààrẹ gbogbo alẹta òkú onítẹsímúrì ààrẹ tó ti rí bẹrẹ kò jí padà jésù olúwa ààrẹ jẹ́ kí díẹ̀ kó ra kùn ẹ́ lórí kí ìtura lè dé bá ọ bó ṣe gbàgbọ́ nínú ọ̀rọ̀ yìí ìtura kó bẹ̀rẹ̀ sí dé bá ọ gbọ́ mi dáadáa nínú ìjọba májẹ̀mú olúwa parish one kairo diocese united arab emirates a pè wá láti wá jọ ṣe ẹ̀sìn kẹ́yìn fún bàbá wa tó sùn nínú ọwọ́ olúwa assistant venerable superior evangelist prophet dr mike wale awoyeyi adedeyin èyí tó sùn ní ọwọ́ olúwa ní ọdún 18 december ní ọdún tó kọjá èyí tí a fẹ́ ṣe òkun wọn ní 1415 wékìpín wọn ní 14 song of service of song is on the 14 on the 15 gbogbo la fẹ́ sin wọn ní ìjọ wọn ní uk tó wà ní kenya àti ilẹ̀ nàìjíríà àti cairo yìí gbogbo ìjọ yìí pátá òun la fẹ́ ṣe service of song wọn ní on the 14th of february ní 4 p.m. òun la fẹ́ ṣe nínú ìjọ májẹ̀mú olúwa parish bíbélì sọ wípé ó dára láti máa péjọ pọ̀ níbi tá a ti sin òkú mo pe orí kọ̀ọ̀kan àtàwọn tí mo lórí ọ̀fẹ́ láti pè lórí agbo àtàwọn tí mi ti pè òun ni mo ṣe ń pè ní láti lè wá bá wa darapọ̀ láti ṣe sáfíìsì ìgbà ìkẹyìn fún bàbá wa tó sùn lọ́wọ́ olúwa a sì ṣe aṣọ fún bàbá wa láti yí ọjọ́ ìkẹyìn sí nítorí ọjọ́ yìí náà la máa ṣe candle night tá a máa ṣe gbogbo ẹ̀ papọ̀ nínú ẹ̀sìn náà kò náwájú £100 lọ láti lè bá wọn ra bẹ́ẹ̀sì yìí láàrin gbogbo ọmọ májẹ̀mú pátápátá o lè pe anybody àbí kó wá sí church àbí kó pèmí tí mò ń sọ̀rọ̀ àbí àwọn numbers tó wà lára aṣọ tá a post yẹn láti pè tó bá nífẹ̀ẹ́ fún aṣọ ẹ̀ £100 yẹn láti ṣe sáfíìsì ọjọ́ ìkẹyìn fún wọn gbogbo èèyàn la pè pátápátá gbogbo olùṣọ́àgùtàn la pè gbogbo àwọn pentecostal pastors la pè gbogbo àwọn ajínrere láti lè ṣe ìgbà ìkẹyìn fún bàbá yìí nítorí wípé ọjọ́ kọta nílé láti lè ṣe sáfíìsì ẹ̀kẹ́ ìkẹyìn fún wọn gbogbo wa la pè lórí lílépo ní àlejò pátápátá láti lè wá bá wa ṣe yìí ẹ ṣé mo sì wàá fi àkókò yìí ti sọ fún wa ẹgbẹ́ aláṣepé family pátápátá worldwide àsìkò ti tó láti ṣe program tá a pè ní sẹ̀lẹ̀ kérubù ọjọ́ tá a máa ṣe a máa post ẹ̀ very soon a sì máa sọ bó ṣe lọ àti ibi tá a ti fẹ́ ṣe eléyìí ó wà fún ẹlẹ́yàmẹ̀yà kankan ó wà fún ìṣepọ̀ àti ìṣọ̀kan gbogbo aláṣọ funfun pátá láti lè máa bára wa ṣe ká lè wà nínú ìfẹ́ kan èyí sì fi wà fún gbogbo ọ̀dọ́ pátápátá orí ọ̀fẹ́ sì wà fún gbogbo ènìyàn láti pè pátápátá ẹjẹ́ bá sáré bí aago yìí aleluya o nígbẹ̀rẹ̀ tí ń pè wá wa wà lórí aláṣepé program lọ́wọ́lọ́wọ́ kí lẹ fẹ́ bèrè sí àbẹ fẹ́ jẹ́ ká gbàdúrà fún yín ni ọlọ́run máa gba gbogbo ògbó àdúrà yín ti gbà ẹ̀sìn níṣe lásán aleluya o wọ́n bẹ̀ yín pé ó wà fún ìjọṣepọ̀ èyí yẹ wà fún gbogbo ọ̀dọ́ pátápátá àti pẹtikọ́sà o àtàlàṣọ fúnfún o àfẹ́tẹ́tàjọ ṣe program yìí ọba tí jẹ́ èmi ni a sì jẹ́ èmi nínú ayé orí kọ̀ọ̀kan it is well with us in Jesus name afẹ́ máa lọ ẹni pé paralẹ́yìn ètò ìjọba tó bá fẹ́ kó nǹkan àbójú ọlọ́kùn láti jọ sọ ṣùgbọ́n má gbàgbé on the 14th of february òun la fẹ́ ṣe service of song bàbá wa ní májẹ̀mú ní ìjọ májẹ̀mú olúwa tó ń bẹ ní sara odd kìnìṣà obvious ní tábà òun la ti fẹ́ ṣe ní aago mẹ́rin ìrọ̀lẹ́ nínú african time ẹ̀jẹ̀ ká wá ọba tí ń jẹ́ èmi ni ajẹ́mi fayé orí kọ̀ọ̀kan ìjọ orí ọ̀fẹ́ jésù kristo olúwa wa ìfẹ́ mímọ́ ti ọlọ́run
ìjàpọ̀ta fún ìyàn mímọ́ bó o ṣe gbàgbó tó ọ̀dún tó dá olóòrùn lẹ́nu jésù lọ rí tìrẹ ṣe kò ní gbọ́ mọ́ lọ́wọ́ mọ́ orí àti ìfọ̀kànbalẹ̀ tó jẹ́ tiẹ̀ gbogbo ẹni tó wà nínú ìdè pátápátá ọ̀dún tó lọ fún ọ sílẹ̀ àwọn tó wà lórí ìdúrà àìsàn ọ̀dún tó lọ mú wọn rárá ìwọ tó wá ṣẹlẹ̀ tó o bá lè bá ìgbà míì tó lè ṣàmì dáadáa iṣẹ́ ara ọ̀dún pèsè fún ọ owó tó ṣe ń ṣowó ọ̀dún kó lànà fún ìjánu ẹ̀ tó bẹ̀rẹ̀ sí bí ọ̀gá fọ́nì sàfihàn yẹ kó dókè kó yá lọ rí tiẹ̀ ṣe nígbà táwọn bá wa pàdé wà ní tẹsítímọ́nì ayò jésù olúwa wa àmì àmì àdó méje sóríwá àyíyá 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 àlèlóyà ìtì síwẹ́rù jésù jesus Christ. Some people are going to do that.